Ẹ kú dédé wòye o gbogbo ẹ̀yin olólùfẹ́ àṣà àti ìṣe Yorùbá. Gẹ́gẹ́ bí ìdáhùn sí ìbéèrè tọ́kan lára àwọn olólùfẹ́ mi lórí TikTok béèrè nípa wípé ta ló lágbára jù nínú Sàngó Olúkòso àárá aná àti Ògún Lákáayé ọ̀ṣìnmọlẹ̀ ẹ̀jẹ̀mú ajólóhùn àlùjànnú nùdẹ́ koríko odò tí ń rú wìmìwìmì pé ta ló lágbára jù nínú àwọn méjèèjì. Ẹni yìí ló béèrè ìbéèrè òun náà ló tún dáhùn béèrè rẹ̀ wípé ẹyin pẹ́pẹ́ sí o Sàngó Olúkòso àárá aná ó lágbára ju Ògún Lákáayé lọ. Ìdáhùn mi wá rèé sí ìbéèrè tí ẹni yìí béèrè. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ó ní wípé a lè sọ pàtó wípé Sàngó Olúkòso lágbára ju Ògún lọ torí pé nígbà wáṣẹ̀ ọ̀rẹ́ ni Sàngó àti Ògún Lákáayé jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni o. Bẹ́ẹ̀ ni Sàngó jẹ́ jagunjagun ó sì tún jẹ́ ọmọ ọba nílé Ọ̀yọ́ nígbà náà. Ọ̀rànmíyàn ní bàbá Sàngó. Ká má fọ̀rọ̀ gùn, Ògún Lákáayé ń tiẹ̀ ó jẹ́ ọdẹ ó sì tún jẹ́ alágbẹ̀dẹ. Iṣẹ́ tóun ń ṣe nìyẹn. Àmọ́ àwọn méjèèjì ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ́kípẹ́kí báyìí ni wọ́n tó jẹ́ pé ẹnikẹ́ni ò ráàrin wọn. Ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà. Lọ́jọ́ kan Ògún Lákáayé roko ọdẹ. Sàngó wá wògún lọlé. Nígbà tó dé ilé Ògún Lákáayé kò bá Ògún nílé àmọ́ ó bá arẹwà obìnrin kan nílé Ògún tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀ṣun. Ọ̀ṣun ni aya Ògún Lákáayé nígbà náà lọ́hùn. Àmọ́ Sàngó tiẹ̀ wo ìbáṣepọ̀ òun àti máa ṣe bọ̀ tó wà láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ ìyún Ògún Lákáayé. Níṣe ni Sàngó bá Ọ̀ṣun sọ̀rọ̀. Arábìnrin, mo nífẹ̀ẹ́ rẹ igbá kan àwò kan. Wọ́n jọ sọ̀rọ̀ látara ẹnu dídùn Sàngó àtàwọn ọkàn àtẹ́jì. Sàngó rí dájú pé abẹ́rẹ́ Ọ̀ṣun kò kọ òun bẹ́ẹ̀ kọ̀ǹkọ̀ Ọ̀ṣun ò kọ òun odò. Òun àtọ̀ṣun jọjọ relé lọ́jọ́ náà o. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bèrè àníyàn wọn lọ kó tó di pé Ògún Lákáayé dé látòkò ọdẹ. Nígbà tógún dé ìròyìn kò Ògún la pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rèé. Inú Ògún ò dùn, nǹkan ọ̀hún bà Ògún nínú jẹ́ gidigidi. Àmọ́ Ògún jẹ́ ẹni tó jẹ́ pé ó ní àmúmọ́ra ó sì gbìyànjú láti ṣe akitiyan láti mú ìbínú ọ̀hún kúrò nínú ọkàn rẹ̀. Ṣebí Yorùbá bọ̀ wọ́n pé akọni ènìyàn nìkan ní rínú tí kì í bí. Ògún pọ̀rọ̀ ìmọ́ra ó fi ṣe ìṣó inú ẹ̀ kú. Àmọ́ kó tó dìgbà náà àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ò fún Ògún nígboyà láti kojú Sàngó póun fẹ́ bá Sàngó jà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni wípé ìdí agbára iná Sàngó, ìgbàgbọ́ Yorùbá kan jẹ́ ó máa yé wa wípé kò ṣẹ̀yìn Ògún gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìtàn. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí alágbára, gẹ́gẹ́ bí jagunjagun tí Sàngó Olúkòso jẹ́ ńgbà náà, Sàngó tọ̀ Ògún wá wípé yàtọ̀ sí wípé bóun ṣe máa ń lo agbára lójú ogun tóun máa ń lo akáàkì pé òun tún fẹ́ wà invisible. Òun fẹ́ agbára àkọ̀tun agbára, òun fẹ́ agbára tó jẹ́ pé òun á fi yàtọ̀ lójú ogun tí ò sí jagunjagun náà tó dá òun mọ́lẹ̀ lójú ìjà. Ó wá rọ Ògún pé kó fóun ní agbára iná torí pé kí ni Ògún ló mà ṣeré iná gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ. Ògún ò ṣe méní ṣe méjì, ó fún Sàngó láṣìírí iná, ìyẹn agbára téèyàn fi ń pọná lẹ́nu tí iná fi ń ṣẹ́yọ níbìkan. Àwọn nǹkan yìí lóògùn rò pọ̀ pé òun ti sọ ọkùnrin yìí dákìn, kò ṣeé bájà, kò ṣeé kọlù. Ògún gbà f'Elédùà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ògún tún pàdé arábìnrin kan tá a mọ̀ sí Ọya. Ọya náà rẹwà pọ̀, Ọya dára àfi bí egbin. Ìròyìn Ọya kan Sàngó lábọ̀dé ẹ̀ nílé rẹ̀ níbi tó wà pé ọ̀rẹ́ rẹ̀ Ògún ti rí aya tuntun o. Ọya lórúkọ rẹ̀, ó rẹwà pọ̀. Ọya àti Ògún wọ́n ṣègbéyàwó. Ayé gbọ́, gbogbo ìlú mì tìtì, wọ́n fi lépọ̀ tí wọ́n fọ̀nà rúkà. Ṣùgbọ́n Sàngó Olúkòso ò débẹ̀ o, kódà kò tiẹ̀ yọjú síbẹ̀ rárá. Kẹ́rẹ́kẹ́rẹ́ Ògún tún rìnrìn àjò rẹ̀ gẹ́gẹ́ bó ti máa ń lọ orúkọ ọdẹ. Ní kété tí ròyìn tó Sàngó létí pógun ti rìnrìn àjò ní Sàngó bá gbéra pa o, ó di àbọ̀dé Ògún. Nígbà tó débẹ̀ ó bá Ọya, ó rí ẹwà Ọya,
ẹwà yìí gbé tìràbàyè gẹ́gẹ́ bí àṣẹyàn ọmọ òde ìsìn. Ó wò pé ọmọbìnrin ló rẹwà báyìí. Ṣàngó ò tún ṣe méní ṣe méjì, ó lo àwọn nǹkan tó fi ń bóbìnrin sọ̀rọ̀. Ó bá Ọya sọ̀rọ̀ o, Ọya sì gbà sí lẹ́nu láti fẹ́. Ó fún Ọya láwọn ìdí tó fi gbọ́dọ̀ fi òun pé ọmọ bá lòun, bó sì pẹ́ bóyá nílé Ọ̀yọ́ yìí òun náà dá láàfin. Ọya gbà láti fẹ́. Àwọn méjèèjì tún bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn kógun tó dé. Ìṣẹ̀lẹ̀ gangan ló wá bí wàhálà, ló faṣọ àtayànyàn lára àwọn méjèèjì, èyí tó ṣokùnfà ìjà tí wọ́n jà ní ọjà Akẹ̀sán lọ́yọ̀ọ́. Ògún pàrokò ránṣẹ́ sí Ṣàngó. Ṣàngó ò ṣe méní ṣe méjì. Nígbà tó gba àrokò ogun yìí, ó gbéra pa, ó di ọjà Akẹ̀sán, èyí tí Ògún ti sọ wípé káwọn pàdé. Bí Ṣàngó ṣe débẹ̀, ó ti bá Ògún dúró tìkanra. Ṣàngó ò bá Ògún nírú ààyè báwọn rí, kò bá kó múra àjà báwọn rí. Ṣàngó náà ò ṣe méní ṣe méjì, ó ṣe bí akin. Àwọn méjèèjì fìjà pẹ́ ta, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn wọn náà bẹ̀rẹ̀ ìjàkadì. Ìjà ń ó le débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣubú lójú ìjà. Bẹ́ẹ̀ ni wọ́n jà fódìdí ọjọ́, wọ́n jà fódìdí ọ̀sẹ̀, ìjà ọ̀hún ṣe ń lọ. Ẹnìyẹn kan ò borí ẹnìyẹn kan o nínú àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn wọn ti kú lọ bẹ̀rẹ̀bẹ̀. Ká mọ́ fọ̀rọ̀ gùn, Agbọ́nmìrègún bàbá wá jáde nítorí àwọn méjèèjì. Bàbá bá wọn sọ̀rọ̀ láti pẹ̀tù síjà tó wà ńlẹ̀ wípé ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ọya tẹ́ ń torí rẹ̀ jà, ẹ jẹ́ ká pe Ọya jáde sí gbàgede, kọ́ya mú kan nínú ẹ̀yin méjèèjì, ẹni tó bá wù láti fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní fẹ́, kíjà sì parí. Wọ́n ránṣẹ́ pé Ọya dé sí ọjà Akẹ̀sán. Agbọ́nmìrègún bi Ọya léèrè pé ta ló fẹ́ mú nínú Ṣàngó àtògún Lákáayé. Ọya ò ṣe méní ṣe méjì o, ó pé Ṣàngó Olúkòso àárá aná lòun fẹ́ máa bá lọ. Ẹsẹ̀ Ògún wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́, ojú tí ìbànújẹ́ sodo sọ́kàn rẹ̀. Látara ìjákulẹ̀ yìí, ohun ìbànújẹ́ ọkàn, Ògún Lákáayé Ọ̀ṣìnmọlẹ̀ gbéra pa, ó kúrò ní Ọ̀yọ́ Aláàfin. Ó gbéra pa, ó di Ìré l'Óǹdó. Níbẹ̀ ó di ọ̀mùtí látara ìjákulẹ̀ tó ti bá pàdé lára àwọn obìnrin rẹ̀. Ó dọ̀mùtí paraku, ó sì ń ṣiṣẹ́ ọdẹ rẹ̀, kò jáwọ́ nídìí iṣẹ́ alágbẹ̀dẹ náà. Padà sọ́dọ̀ Ṣàngó Olúkòso àárá aná. Òun àtàwọn ìyàwó rẹ̀ méjèèjì tó fẹ́ ń gbà náà, wọ́n gbégbé ayé wọn lọ nírọ̀rùn àtàlàáfíà. Ìyàwó mẹ́ta òun ni Ṣàngó Olúkòso òun ló fẹ́ o, Ọya, Ọ̀ṣun àti Ọbà. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn ní apá abẹ̀hùn níbí láti láǹfààní láti dánu dúró. Ẹ̀yin olólùfẹ́ mi, mò ń fàkókò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbárùkùtì ohun àfọwọ́tì tẹ́ ń fọwọ́tì ní ọ̀gẹ́ gẹ́gẹ́ bí bàbá ọmọ ṣe ń fọwọ́tì ọmọ. Ìgbà ilé yín á máa lé ni o, àwo ilé yín á máa lé ni. Mo ṣèlérí pé mi ní já yín nítàn náà nígbà kọ̀ọ̀kan. Gbogbo ìgbà tí mo bá mú tàn wá sórí ètò, ẹ máa bá mi wò ó, kẹ́ ẹ sì máa bá mi pín ká. Èmi ti yín tòótọ́ o, ẹ̀yinjú Olódùmarè tí ò ṣe fìrí gún, bàbá Ìbàdàn. Ire kàbìtì.